àwọn àgbà bọ̀ wọ́n ní inúnibí ni ò kan tàìmọ̀ wá wù nítorí pé ènìyàn bí àparò lọmọ aráyé ń fẹ́. ṣé bẹ́ẹ̀ mọ̀ yìí pé ọmọ aráyé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni àbí à ń jù wọ́n òkú ṣe wí lẹ́jọ́. ìjà ìlara yìí tán bọ̀rọ̀bọ̀rọ̀. kí ló wá dé tí wọ́n ń gbìyànjú àti parí ìjà ìlara? kí ló dé tí wọ́n ń sáré àti múnú onílara dùn? ṣé wo ò mọ̀ yìí pé kó o ká orí ilẹ̀ báyìí kó o kẹ́sẹ̀ sókè kó o forí dólẹ̀ jù bẹ́ẹ̀ lọ o ò lè múnú wọn dùn nítorí pé ìbànújẹ́ tiẹ̀ nìkan ló lè múnú wọn dùn. nǹkan méjì òun lónílara fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ tí mo sì mọ̀ pé ìwọ́gun ò ṣetán àti fún wọn ní kankan nu méjèèjì. alákọ̀ọ́kọ́ ń lògo rẹ. wọ́n fẹ́ kó rógo rẹ lò nítorí pé onílara yìí fẹ́ á tó àwọn débi ipá padà jù wọ́n lọ. onílara máa fẹ́ ká máa gbábọ́ wá tọrọ jẹ lọ́wọ́ wọn, ká ṣáà máa wà lábẹ́ wọn, ká máa ṣerúsìn wọn ní gbogbo ìgbà. ohun ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ń fẹ́ lọ́wọ́ rẹ ń lẹ̀mí rẹ̀, torí tó o bá jàjà yọ sókè jó ń lara lọ, eré tí wọ́n mọ̀ sá náà ni pé kó o jábọ́ lójijì tàbí kó o kú lójijì kógo rẹ ó lè bá a wọmi, káwọn ó lè bá a mọ gbáyé ìdùnnú. òun ló jẹ́ káwọn bàbá wa pé ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà inú Ádámọ̀ ń bàjẹ́. inú Ádámọ̀ ò lè dùn láíláì torí pé kí ni kò fẹ́ kọ́ pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ó ga sókè. ìwọ náà ronú wò, ṣénú onílara wa lè dùn sí ọ? kókó ọ̀rọ̀ mi ni pé tá a bá bára wa láwùjọ àwọn èèyàn bíi alákàn, àfi ká yẹra fún wọn nítorí pé àwọn ò rọ́nà àbáyọ. ṣùgbọ́n wọ́n tó wá rí wọn ò ní gbà kí wọn náà lọ. adẹ́tẹ̀ ni wọ́n ò lè fún wàrà, ṣùgbọ́n ó rọrùn fún wọn láti dá wàrà nù. òun làwọn bàbá wa fi pé ìwọ náà fi gọ̀gọ̀ sílẹ̀ fún ọ̀dáwé, fi àyè lẹ̀ fónílara, nítorí pé ajá tó ti yó kan kì í bá ìyó ṣeré, kì í dùn kó pọ̀. ṣókí báyìí òun lọ bí oge. tí wọn náà bá tí ì fọ́lò mi, dákun fọ́lò mi ọ̀fẹ́ ni kó sì bá ń ṣíà fídíò yìí jẹ́ ó kálé kó kákó, torí àmẹ́ni tí ó ṣe láǹfààní. àdùfẹ́ ni mí, ọmọ àwọn àgbà. àmọ́ bá bọ̀.